kara la masli bura jaralina yali kara la mahura pa dali kri bura jaralina kara to wali bulet se gbe ni to wa lo Olorun ori mo ladi eri tin be lagelu ilibu abu ara babu aleka aseli la kara ala mahura fadini baba Mose ori mo lade yan balogun egbe na ki o to di ojo ti a yan balogun egbe yi ni Mose ori mo lade ti so fun awon eniyan pe o fe yan balogun fun egbe yi ki onikaluku lo ma mura inu opolopo du pe awon lo ma je balogun egbe yi awon bi alagba Philip Bada Agbebi Koka Lawrence ati Davis opolopo ti le ro pe alagba Bada ni yo je oye na opo mu oba wa ki won ko le yan won ninu oba pataki ile Yoruba awon bi alake ti le egba tabi awuja ile ti le ijebu ode tabi oni ile ile ife orisirisi ero ni awon omo egbe mu wa o fe yan balogun won ba bere si gbogun ti ra won bere si se o de wa de ojo ton ni kan pade won le ro pe ba election na ma si ibi tan ti bere si korin ibe ni omo emi baba le omo benin kan lo ba fe ko oni maike ni balogun egbe na samona lojo na oni e omo benin e wa ko ibi ti baba mu se ti ni se gbo pe market ni balogun egbe nisi so ko se nikan ninu ni to ma je balogun so awon ti nawo elomi ti ra so nla elomi ti so o ti pe o ti wa nje bi olorun si so egbe idi egbe torun niyan ti ki se egbe aye o ko olorun lodun re ko jo ko je kegbe na ka mo si sugbon nigba to di ojo kankandilogbon osu kesan odun 1925 ni Mose Orimolade so fun awon omo eyin re pe ni agogo mesan aro ojo yen ohun yo yan oye balogun egbe na nigba ti o di dede agogo mesan aro o pe gbogbo awon omo egbe bo sita ni o ba bere si gbadura si origun mererin agbaye leyin eyi o wa koju si ila orun o si ke ni ohun rara pe Michael mimo iwo la fi se balogun egbe na lode aye o ni Michael ni e no one person e ka be million but e mi ati re ba se nro ani boya be ni a ma wa ja si bayi ni baba je okoka so lohun ara re loju kan na imole nla kan yo lati la orun wa ategun kan bere si fe a si bere si gbo gbaga gbaga lara gbogbo wa ti nkan na bere si fi iye lu wa lara ojo yi ewu olorun ati eru baba yi ba awon eniyan lopo lopo pe ki omo eniyan pe angeli loju koroju bi won ko ti le le ri won guro iye re pelu efufu lile ati imole ha iyanu ni oba ilu oyinbo gba iwosan leyin kan wonyi oba ilu oyinbo se aisan titi die oju iku won ranse lati ilu oba pe ki gbogbo orilede ti o wa labe geesi bere si gbadura gomina ranse si Mose Orimolade pe bi o ba je looto aladura ni ko ba won gbadura ki aisan to wa lara oba ilu oyinbo yi san nitori o wa loju iku ina mo bi ba ti ara won iya ti won ranse si
lo si ile re mo ni o ni ko mo gbe igun kan kan lo o ni o fo igun ni o niba ti o bi to ta ti ku mo fo mi nla la fo ma lo la wa se be o mu la la fo awon se wa lo oba ilu oyibo aisomu ngba ti aisan yen wa le ni loyibo se mo pe awon ilu oyibo ologun ko tun nkan ta o le se an se aisan se ti ko se se beni general governor ti call di on igba yen pe egbo baba kan wa lewi kan pe le baba oke jordan o ma se un yanu ni bi ani ka so fun beni wa so fun baba beni bo un ti wi lowo lowo kan ma oni seju to un gbadua e fun bayi wi asan yen gbodo ma asan o to na un gbadua ki se pe o de wakati kan ki se o de seju mewa ki se pe o de seju marun bo ti gbadua pe ti o ti san awon ti san o ti pari oni ko buru re mo ton so fun wa pe orimolade gbadura loju kan na o si so fun won pe aisan na ti fi sile lo ojo ikeji ni iwe lo si ilu oba pe ni wakati bayi bayi ni eni bayi bayi gbadura ti o si so pe aisan na ti fi oba sile lo lohun be ni abi be ko iwe si who can be compared with Molade in terms of prayer efficacy? Nobody. Unfortunately, we should have tried as much as possible to connect this fact from this man. But because he the fact that he's not educated, then we do want to provide you, then we don't want to bother about him. You see, in those days, Lagos was like the second town to London. I mean, from Lagos to Saralone, from Saralone to London. So, in those days, all those people, you see, they are highly educated. They are for a province scholar. Now. They announced that King of England came to drink water. And they prayed him to it. And then the following day, he said the woman was right. I want to pick this aspect to know that God used him and that it's still happening today. They said there was plenty of need for practical Christianity in those days, as Lagos was ravaged by bubonic plague. When this bubonic plague came, that's from 1924 to 1926, it became important to say, how do we get out of this? And Orimolade rose to the challenge by organizing prayers. And when that happened, true to his belief and faith, God wiped out bubonic plague. When it got wiped out, they got to know, because we were under the colonial, you know, supervisors at that time. They got to know also, you know, overseas, and they invited him for this queen's healing prayers, and God also healed as well. But Babaladura Kokachu also had a similar experience, that they were not having rains for a long time, and he was in the UK, and they said, what shall we do? And he organized 3 days of a prayer and fasting. And God, through him, again, brought that. That means that Orimolade was able to pass on the legacy of the power of prayers to his immediate followers who were with him at that time. We see Delati, ilu oyinbo pelu, ebun, apo owo merin pound. Tin se apo owo mejo naira ti ode oni, 800 naira. Pe ni wakati ti won so pe won gbadura yen gangan ni oba ri imularada ni ilu oyinbo
ìyanu leléyìí jẹ́ fún gómìnà pàápàá. Èyí mú kí gómìnà àti àwọn ọlọ́pàá ìgbà náà fẹ́ràn bàbá Mose Orímọládé. Wọ́n sì ń bẹ̀rù rẹ̀ gidigidi. Nígbà tí ẹ̀bùn wọ̀nyí dé ọ̀dọ̀ Mose Orímọládé, ó kọ̀ kò gba owó náà. Wọ́n fi rọ̀ ọ́ tì, ó kọ̀ jálẹ̀. Èyí ló mú kí ìkùnsínú àti dàrúdàpọ̀ wọ inú àárín ẹgbẹ́, pé adúrò owó yẹn tí wọ́n wá bù wọ́n kìí ṣe pé wọ́n tọrọ, ó jẹ́ ohun ẹ̀dùn púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n Orímọládé kò bìkítà, ó ń ba iṣẹ́ Ọlọ́run lọ. Èdè àìyedè ńlá tí ó fa ìyapa wọ inú ẹgbẹ́ náà ní ọdún 1929. Láàrin ọdún 1925 sí 1928 ni ẹgbẹ́ Kérúbù àti Sẹ́ráfù fi tàn kálẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìlú àti ìletò ní Nàìjíríà. Ó sì fi ìdímúlẹ̀ gidigidi nílùú Èkó àti Èbúté mẹ́ta. Orímọládé ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ àti ìgbìmọ̀ pé òun yóò yan ènìyàn méje nínú wọn tí yóò dúró bí ìwẹ̀fà fún Kristi, tí a ó fi agbára ńlá wọ̀, tí a ó sọ di apọ́stólì. Àwọn wọ̀nyí ni yóò di Kérúbù àti Sẹ́ráfù mú ní gbogbo àgbáyé. Ògo Ọlọ́run yóò sì hàn lára wọn. Aládùra is the highest title in my own thinking. Sera. Now we have from Aladwa to this, to this, to this, to this. Then we have about 12 states now. We have special apostle. Okay? Very soon we have most special apostle. Huh? Now problem is not coming to the church. And when you call yourself special apostle, what special is it? It is not that, no. All those, when Christ left, he gave this to those boys power. What power, what title do they get again? Eh? No. And they were the people who provided the holding. You now can see today. A tilẹ̀ gbọ́ pé ó ti dá aṣọ ènìyàn méjèèje wọn yìí, ṣùgbọ́n kò tí jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ àwọn tí òun yóò yàn sípò ńlá yìí. Àti pé bí kò bá sí èdè àìyedè kankan, láàrin sọ fún mi pé òun gbọ́ lórí ọ̀rọ̀ owó náà kò má ṣe bẹ́ẹ̀ lọ sí Èkó. Àwọn ọkọ̀ tí wọ́n kó wá fún ẹtì ọ̀dà òun ò fẹ́ fọ́ kí ló ń fẹ́ fún òun ṣe. Pé owó yẹn ló di ìjà wẹ́wẹ̀wẹ́ ti wà láàrin ọkọ̀ tó ti pọ̀ lọ orí ìdè. Pé àwọn ọkọ̀ ti fẹ́ kí àbẹ̀tọ́ ìlọ yapa, ìlọ dájọ tirẹ̀ sílẹ̀. Èyí ti jẹ́ ẹni tí ó ti ń darí àwọn èrò ti darí àwọn èrò wọn ti fún wọn ní o ti kó àwọn èrò lọ wọ́n sì ti ṣe àmàtí lọ ní oṣù ibi tí ìtẹ̀wọ̀nyẹ ti dé nìyẹn tó jẹ́ ojú tó ọ̀rọ̀ ní ìlú. Ṣé bàbá Mose fọwọ́ kọ owó tó lè ní kọ́ máa kọ́ lọ́pọ̀ òwò ní ìran bẹ́ẹ̀ fi ń wá kiri kí ló bá fa gbogbo ìfún mi. Mo máa lọ sínú ìwé ìlú tí mo fi lánàá rẹ̀. Àwọn ohun ẹ̀yẹ́ máa ń fi mẹ́jọ máa ń wá ìyapa. Àyùbá pé ló ń bẹ̀rẹ̀ sí Jésù. Ẹ̀mí gbé aga. Wọ́n sọ fún mi wípé nígbà tí wọ́n wà ní kọ̀rọ̀ àgbẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà ní ọdún kan, wọ́n wá lọ sí tí òkun. Fíwò ènìyàn ṣe mọ̀ pé wọn pọ̀ ń gbà yẹn, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé Mósè nígbà yẹn, àwọn tí ń bá àkálibà àwọn èèyàn ni àwọn lọ́ọ̀yà ìgbà yẹn, àwọn dókítà ìgbà yẹn tí wọn ò tíì pọ̀ tó bẹ́ẹ̀. Ara àwọn tí mo lérò ni àwọn ìdílé Kóká tí ìran wọn dẹ̀ wá gbilẹ̀ nínú Sẹ́ráfù yìí. Àti
àwọn kan ni Davis ọmọ Ilesa baba de baba pa Davis oruko won wa ninu kini constitution lawon to ntele bo se ngba yi won ni oluwa wa ran se si won pe ti won ba fi inu konu to won ba ja fodun meta won a je kan mo ri angeli te ibi tan ba ti se si ngba yi won a ma ran angeli ti o loju koju ti won ma ri bi igba ti Jesu lo si orun je unfortunately odun keji kan ja a ko ni gbe elomiran dide ti o ju won lo ṣugbọn ti ede ayede ba bẹ sile a o gbe elomiran dide ni ilu oke ti a o gbọ okiki re kaakiri agbaye fun ọdun mẹta looto nigbati ede ayede yi de a gbe Joseph Babalọla dide ni ọdun 1930 laarin ọdun 1930 si 1933 a ko wa gbọ okiki Joseph Babalọla jákè jádò ilẹ̀ wa ní ìgbà náà. Èrò yìí ni Orímọládé ń rò fún ìlọsíwájú ẹgbẹ́ náà nígbàtí èṣù bẹ́ wọ àárín àwọn ènìyàn ọlọ́run wọ̀nyí tí ó sì gbé èdè àìyedè náà kalẹ̀ pẹ̀lú gbogbo agbára ńlá tí ó ń bẹ ní ìkáwọ́ rẹ̀ ní 1929. Èyí tẹ̀gbẹ̀ yìí ló borí gbogbo dáhùn sọ ọ̀nà owó láwùjọ ìjọba mi wò bí. Wí fún wọn pé nígbà náà ni mo wí fún wọn pé ẹ̀yìn rí ìbìnújẹ́ tí àwa wà bí Jerusalem ti di ahoro ẹni ọ̀nà rẹ̀ náà sì ni a fi iná sun ẹ wá ẹ jẹ́ kí a mo di Jerusalem kí a bá jẹ́ ẹni ẹ̀gàn mọ́. Nígbà náà ni mo sọ fún wọn ní ti ọwọ́ Ọlọ́run mi tí ó darí sí ara mi àti ọ̀rọ̀ ọba tí ó bá mi sọ wọ́n wípé jẹ́ kí a dìde kí a sì mọ odi bẹ́ẹ̀ ni wọ́n gba ara wọn ní ìyànjú fún iṣẹ́ rere yìí. Òun ni mo ṣe òun ló kàn báyìí sà gbà tó di Jerusalem wó èmi ò nà ìwọ ti fi lọ sí ó dẹ̀ yẹ pé ni Máyà wà níbi tó ti ń gbádùn ó ní ọwọ́ Ọlọ́run tó dára lára mi ṣùgbọ́n ìbànújẹ́ wà fún ara rẹ̀ náà là ń sọ gbogbo ẹ̀wọ̀ tó bá ti jẹ́ ọmọ ọgbẹ́ mọ́ fún bàtí sírààfù tó bá wọn sírààfù báyìí gbogbo ẹ̀ ti sọnù ogun tó sì sọnù kó lù àti sírààfù ní ìlú mímọ́ ọlọ́run ọmọ mi bá lo ògùn ọ̀ṣun gbogbo tá ń bèrè tá ń kàlẹ́kàn lákàlẹ́kàn tẹ̀mí mímọ́ ọlọ́run bá dúró kẹ́mi mọ́ ọlọ́run kó gún wà láyé ènìyàn wà á rí ìfẹ́ náà wọ́n bá lọ òwe Galatia orí karùn-ún yẹn ẹ má bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹrìndínlógún máa bá bọ̀ ó sọ nípa gbogbo èso ti ara tí kì í ṣèso tẹ̀lé nínú àwọn ìwà tó wà láàrin ẹgbẹ́ ọmọ pípa àti pípa wa lẹ́lẹ́ni nínú wa náà ní ìsìn ní aráàlú àwọn ọmọbaláwo aráàwọn alágbèrè òde wà ń bẹ̀ oríṣiríṣi wà ń bẹ̀ tó jẹ́ èso àtara lẹ́nu gbogbo àwọn bẹ́ẹ̀ wọ̀nyẹn ń wọlé wọ ìjọba ọlọ́run àdúgbẹ́ ní ìbáṣẹ́ tí báwọn ọkọ̀ náà wà bẹ́ẹ̀ tí inú bí wọn tọ́pẹ́ àti lábá láti àbí bẹ́ẹ̀ni sà wọ́n ní kò sí ní ṣeéṣe èyí tó fọgbọ́n lọ ṣe lóògùn èyí tó wọ́n fọgbọ́n ṣe tó kọ́ àwọn ọkọ̀ mọ́ wọn pàpà yá àwọn ọkọ̀ tó kó mọ́ra títí ọlọ́run ràn lọ́wọ́ ọmọ òdìdí sálẹ̀ ọmọ ọ̀run náà mọ̀ tún ṣe bẹ́ẹ̀ ṣe bá lọ yìí ẹ rọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bí ìlànà ọmọ iṣẹ́ báyìí ìyá ọmọ yìí torí pé ibi tí wọ́n ti jẹ yìí á kún fàdúrà kọ́lọ̀ nínú àánú rẹ̀ kó bá wa gbàgbára lọ́wọ́ sàtárì amen ó lágbára ìrùmọ́ kò ní ìgbàlà ẹ kún fàdúrà mo tún rí àwọn ọ̀dọ́ náà tí wọ́n ti ń wá á jẹ́ pé ọ̀rọ̀ tí olúwa sọ ó ti di ṣiṣẹ́ lákòókò tó bá ti lè ṣe lákòókò tí lọ́wọ́ bá lò ní ilé iṣẹ́ ìjọba ọlọ́run ṣiṣẹ́ tó bá lè ṣẹlẹ̀ nílùú àkókò tèmi á jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Inú kan bá wà nínú Kristi bí ìṣìpẹ̀ ìfẹ́ kan bá sì wà bí ìdàpọ̀ ti ẹ̀mí kan bá sì wà bí ìyọnu àánú àti ìṣeun bá wà ẹ mú ayọ̀ mi kún kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà kí ìmọ̀ yín kí ó ṣe ọkàn kí ẹ sì ní ọkàn kan. Ìgbà náà olúwa nígbà náà lè ṣẹ̀ṣẹ̀ mú ayọ̀ òun kún